Abdul Hakimi na mode en to je to gbogbo ogun akuro mi tin be lowo re oni ni mo fe gba wa woman la ya kima to le mo mi ni na e ne ba fe dogun ologun ka tete pa ka ni nga re di ba ki mo mo wa ta ka ye fun akemu o ni mi to lo do e do wa ba dan do ti to lo wa ki mo gbo eleyi ba yin sin eh ogun yin sin ki ni ke ma ko ogun akuro yin ni e wa ko nkan yin eh wa woman la ya kima to ni mo mi ni na e ne ba dogun ologun ma ti e egbe ni fun ogun akuro mi igba ti mi tun ku ma po epo du po leyi ara adugo wa ba wa da ni ke ma ko pa Salam aleikum afa. Salam aleikum. Olo wo jo da fun yin. Mo mo gbe yin afa. E si bi ro. Wo ni do to de ba ro ro ti o ma so. O na ma ru to lo fun e fun yin. E wa buru ya ki mi. Gbogbo te ni to joko si. Ogun apuro mi ni. E ni ko le gbogbo banki. Ko ko wo mi fun mi ki mo lo. Ti o ba ko fun mi. Baba yi mo lo. A gba owo wa. Ko fun yin ko le to be yen baba. Afa e farabale Allahu akbar Allahu akbar aye na le wa pinle to bayi aye tawon kan lu ti won fi ile aye o to pon Allahu akbar oro ogun le wa nja si bayi aburo yin to logun o ti fi ile awa ta wa nla ta wa ni sa na o pada fi ile aburo mi lo ku e ne gbe re aye na Allahu akbar أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم منها خلقناكم وفيها نعيدكم ومنها نخرجكم تارة أخرى أتيوالي أي والاني أتيبلي أي فتناني أتيكوروني بأدوني أتيكوروني بأدوني e dan wa li jan ara koku ara koku oje mu wa mesi corona lo corona lo be da ba saye afi ko zorun wa ki wa li jan laiku aki wa li jan laiku allahu yari amhum الله يكرمهم الله يبعثهم في أحسن صور الله علمري هو يبني وين نلما هو تيا قريب ما شاء الله لكن ما كيسون يمتعد لي رالي الله أكبر حياتنا مسال تلقات في أجري الله لو تستهيد لا تنجو من الفشل الله أكبر نفوسنا كنبا تلي أريد تقولوا هيا وانو في لي واشنا جدو إيجا تدهلي الله أكبر فالله نسهل لل أمدادي خيراتنا يا ربنا جود لنا آمين يا الله إخلاص في لي أملي آمين مما فبطني كدرا
tinte to re gege bo se fe ise to re lori eda o ah bokuru tabi boduni lo esun ma bi e wa gbalaye eyin eyan te jojogbon ateyin tolohun fun loye a kila fe pese le dorun mashallah alamu gugu mumini ati mumina le aye ateyin gbagbo toro ye aye ta wa yi adanwo ni ki wa lo padi adanwo yen ta wa bi so pa ye soro eje ka jo la kiyesi idunu dani le ofo be yan ri idunu ni daji to ba gba lu to mu jo ope o le se se bo di role o idunu le tun di runu Allahu akbar waye waye eran ti orun se bi se karan ti iku gbogbo n te dagba aye re se a eyin lo juran ti esan atakoro wonu adogbagbe bona torin to bi doga so le se se fo mo re o wa apeju aye tun niyan aduniya pa niya tun bo ti le wu ka edun to afika si ma pale mo o ko to di gba ti ku okan wa mashallah agbagbe ojo keyin ni alukun saye bo se fe be oba to le mi o pada gba o ibi tin dun yo pada kan be yan ba se gbe ku de kan kemi re o le pe soran ku iku to gbede yo fi sesin o oni gbe kude e o pada lo Allahu akbar okuma ojo ni epe gogo oye ku pada ku baba tun de pelu iya bode o tawa ni olo ti o tun bo mo Allahu akbar asara ilu ki ilogun re ta lo mo ogun kan toran ku asepo yo wu te dadi mu a piku ba ti de lo ti pin ba si ko eda ba ti to malaika iku wole ani la mayin omo la mayin irin ajo yi iku kan e gbera ni le ko gberu re eyi to lo laye ti to ka lo si yara oni akan o wa nibi to sun do ojo esan ya kan to ku fi sun yen ninu ko to ti agbe won si begbe ba ro won ta lo le so o ko si se se ka tun won sin oro re ka mu wa si pa wa ta laye karonu karonu ohun to wa la le je o oku ni ogbeyin oruko wa Allahu akbar oku ba ti gbe ara mi ta gbe ge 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 ta bu pele awon kokoro won papo je o awo ti ngun e ka fura Allahu akbar aseku ti toni wa si paye loja orun sanile
o ti le wu ka gbadun to a a o pa da fa ye le lo bojo ba su ojo le ro o bo si wo ojo o le soda ojo ti ro ti je dunu pelu mi ran ni je nira ka fi we gbesi aye eda o le sai san ko to rele baba tun wo ba oluwa mi o iku le peda ti ore o iku ni so le oladofo gbogbo n to ro ko gbe pamọ ah mo ba sunkun daro tan o ipe la mayin wa ti lo awon ebi o joko se pade wa po mo re wa pe yawo wa ni dukiya re dana o ah esalaye ka pin bo se ye bi yawo ku bayari wi pe wili la fe tele wa ni dukiya omo awon o iyawo pele dowo re igba yen lo ku wa dide yo wa mo buka ba mo je ohun ti mo ji se ji ya se o lawon ebi ja si leyin mi bo mo ti o jogun o ti gba owo to ro po ko pamọ nigba wo lo mo fe jogun o asiro laye ko je nkan lala to loke o wa le ni kini karahun kini fari ohun ti ngun e fe tan o wa iwo ti ngun na pada lo abiola se bo lo gbari lori ati atowo bo se to bi ku ba owo ati ni abiola oba ati lorun la ilaha illallah emuke o abiola o fowo mo re o fi mebi iwo to nfowo ba le je o a fo ba ku tan ko bo o lorun awon lo wa ku aye oku bo se ni yi kari aye e won ta won yen fi gba se ase ka baye torun se bola igese bokawe won si tun laju koranku e wo ru ga ni fareyin mi o won se lo ya si be won ti lo kayode eso amofin jo si se adajo aye babo lumi de ri gba se o kayode faye sile lo ase lala to loke o wa le ni la ilaha illallah kini karaha kini fari ohun ti ngun e fe tan o wa iwo ti ngun na pada lo awon murita la la pase to si fi wa rere selu e wo murita la nu owo bo se ni po to pada lo yara duwa fe gbiyanju orilede iku oje seri pe odaju ni ku o afika ataji kafura kafura so ye ka won yara duwa ku 7 point agenda titan iku gbe agenda lorun olori oni eko se won awon tin ko wo lo luwebo owo mekunu ten ko pamọ oye ko ti to ni wa si igbesi abacha bo se lo san ni abacha de po wa se
kaluku mo bo se lola o bi so ja ira re ka o gbogbo bo se to pada lo anilala to luki o wa le ni kini kara kini bari gbogbo tin gun e fe tan o iwo tin gun na pada lo saraki yoga o lo selu ni ku ara se saraki Allahu akbar mama mutaru ba ti wolu kaluku lo le lokinu e wa ja lo le lokiyen ka tun lo pade saraki o se pe iku menikan o koye ko paru saraki nitori sanu alaini opo eyan lo wulo fun sibe sibe o pada lo saraki na tun ditanu ditanu e woru awon adedibu ni badan ti won so selu beni beni bo pase ase gbodo ku ko si se ni ti o ni tele Allahu akbar ibadan gba fa dedibu lasiko gba tin so selu gbogbo bo se wa lo gba to wa obi tuari lo gbeyin fun baba tun de omo di agban awon oke tan ti koja won ronu pa ban o se selu o e wo ba se fe tun lu se ase lala to loke o wa le ni Allahu akbar kini kara kini bari ohun tin gun e fe tan o iwo tin gun na pada lo se wa da ma waliyula oni mi makari aye ka se tira ka se wa si lori mi bari aye mo won Allahu akbar o ye ka jola mi ma pe won ta ma le sinu aye azara ilu de o pe baba o owo mi ma o ti mu won lo mashallah shuka mali ali adabi baba oni wa tutu pele omo kewu baba o se katan o mu futi akoko ni lorin ofu tu fe telaye Allahu akbar laduru wa ala baba omo fe si se olohun pe o amaka dara gbe won lo se wu yusufu oni lawani baba lagba jitaye ye won o won tami ma kari aye gbugbaye ma won ti lo anilala to loke o wa le ni Allahu akbar kini kara kini bari ohun tin gun e fe tan o iwo tin gun na pada lo odomade tolohun fun loye ati mi ma tin gbe singa ababa tai omo yasin o kilode ti ku fi mu e lo gbogbo aye ni won mo yasin nipa iwa tin se pele odo to sin lohun to fi ku o emi gigun lo da lagara Allahu akbar Sheu Latifu mi kabari Allah awon imo kewu to yanju to nti mi mo won pada lo lo je ka mo pa aye ofo akila pa baye gbiyanju ni badan pelu isiti o se wa sin le aye gbogbo bo se to pada lo lala to loke o wa le ni kini karahun kini bari
ohun ti ngun e fe tan o iwo ti ngun na pada lo e wo gbe si aye awon bari ninu fuji ninu aye o se re ko du o tun ki ku o bi pe ka ma pa salaye Allahu akbar oni ki ku o to pa on kokoko paya ti baba sogbani gbati ku ide ayin de gbagbe nto ti ko Allahu akbar la to lo ke o wa le ni kini kara kini fari ohun ti ngun e fe tan o iwo ti ngun na pada lo kilo ni kini ti ngun e gale gale o ti fe tan awon loko lokita kayi le ti lo gbeyin oruko won se wo wa la popo eda tori gba lo taye dun fun boju eyin o ti fe tan o be mi ba ti tan lo ti pin la ilaha illallah eye salaye yo fo lo eye ni gba yo pada lo baye ba fo to ba sodo re o siran ti igba ti o tun fo lo fo igba to wa ni ko lo ye o to le se won ba to le se bo ba kuro ni ko o ti tan o aba ma o ma ba maniye awon ta baye won sanu Oma eyan ka to lole awon tan faye se baje o gbogbo won ti ku okesan nawo nawo efo wo sanu nitori awon ala eni won fe ri mi ni ilu ebo aye ri e na fi n pe e baye baye kuro lodo re wani la mayin lo gbari oje tete fowo sanu boku tan aye osoro re olowo aye inu eko olowo ilu abuja olowo oyo ni badan o ti jebu eran ti ola eran ti eyin te lowo ni lorin nilu ofa logbo ma so ti saki pelu iseyin o olowo sogo etun lu se Allahu akbar lala to lo ke o wa le ni kini kara kini fari ohun ti ngun e fe tan o iwo ti ngun na pada lo bi ku ba ti meru lole won pa faili de po ti tan o ku bere ti won o bi won o ninu ku to ti a gbe won lo beni nipa be da se ewu wa si ati esin re le aye to kuno esin ni o bi wa bodorun iwa ni o ku baba ti lo beni ohun ta o pade leyin ku sa ti se to nti won o bi wa kalu ku oso to gbe bese o Afika faye torun se ko to ta pari abosi so le da gege bi le sojo pa lo sojo yara o ko to ta o sun dojo esan ojo le gbe kaluku le dagbada iku adasoko to adabuba adabuba kaluku lo le ile lorun ohun ta o bi jabo losoro
awon ti ku ti mu ri koja won jina a le ri won ma oye wa bi won so ri bu awa o mo ta bo rire allah daju ile ti won gbe won si eni wo be ko tun jade mo la ilaha illallah gbo apata na la o pada lo boso ni abi bosola o boso ni abi bosola olohun da kun awa nbe o ma se wa le ni ari ko se gbo bi oro wa ku si dakun tete ba wa tun be se o dakun tete ba wa tun be se ibi owo loro wa lohun dakun tete ba wa tun be se o dakun tete ba wa tun be se ibi omo loro wa ku si dakun tete ba wa tun be se o dakun tete ba wa tun be se ibi ile loro wa ku si dakun tete ba wa tun be se o dakun tete ba wa tun be se oluwa dakun awa nbe o dakun tete ba wa tun be se o dakun tete ba wa tun be se seun dauda alufala ababuraima azakawi abasomaila aligbedewi baba imamu ni panpo wa ajibatai omo magaji ajibu bakare movoluwa so sewu rasaki adamatani dakun tete ba wa tun be se o dakun tete ba wa tun be se justice sulemanami mobolaji amiru labuja aigoro baba wa abumi baba tunde ko ni ri nira corona gbe gbadani asumi aji kale si ru oni zize atara gba loya ta irumi jeje laye gba omo bayiwo foro mota mi to bagbamu ajara mata seji lola aji yusufu amurami baba sina ti lolohun sogo dakun tete ba wa tun be se o dakun tete ba wa tun be se dakun tete ba wa tun be se o dakun tete ba wa tun be se alikoburu baetun wasihun masha Allah yadi qulu ahaluduna Allah akbar inaimu yudun kasali asabu waliana Allah fabudillahi tajidi udami rabbina o domo toyiba sidi fituko analibia kulalimuna Allah akbar aluma nabi lokunrin aluma nabi lobirin eja mura sesin oluwa mi o esin loku aye yi o je nkan Allah kilo seku ni le aye yi mo to le mu e mo si oluwa mi iro loku ni bi aye azo o etan loku ni bi aye ofo ofo ni ojo ori re to nlo nle aye eyi to ku to lo lopo ni o ye nikan aditu laye ko ye nikan o ba lero popo azitan Allahu akbar ko ma zeni ti ko ni lole awale aye awa najani eni ba tatan be yo lole eni ti o ba ta yo lole lolu dakun dabo ma tele taye
awon kan tele ti won se gbe o se tele aye ka se kan le oku kan eyi to ku ni ile o to le mo Allahu akbar baye batan e o ore mi toma adama nse danza kire o toma adama ni ko si ru re o dakun mo se gbe tan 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 e ko se gbo owo to ni ni sababi ti won fi so pe ko si ru re o baye ba ti kuro lodo re dikiru ka dia nasia gbagbinu oma adama tin sare owo ola tohun wa yen adanwo ni o adanwo ni ipo yo wu te da gbokan le bi ku ba ti de lo lati wo yi wa ni moran ti baba o ni barakan ko lori olowo ko ni po nlulu o iwa n pe ta ni osanu mi o lo fi wa pade wo li kan pade afa eni olohun ba n bi lere pe ilode to fi n se baraki sowo lo wu e tabi ko ni so ohun to wu e ni le aye o le mari to ba beere alubara ba n fun lesi pe ko sowo ko so nje adawo ni toro fun mi kin ro owo saye o kin le kuro ni jo ala ini ini o si da looto nibi tajo ko lo lowo aye bagun ma to ba won ni joko o olowo aye n pe apa pe o egba mi le ninu adawo yi ah adawo ni mi o rirun ki mi o resin se owo loku tin dari mi o egbowo e ba mi wesin lo owo lo laye esin lo lorun Allahu akbar afa ba so falu bara pe bala bi awa owo ti de pasi paro sa ni ile aye o be ni aparo ara olowo ti gbo la to lade alubara ba nbi afa pe ẹsìn tó mi níyì lápọnlé o bẹẹ ni ó tó àlàáfíà mi jù náírà lọ ọgbọlúwà kò forí jì mí àmì o olówó ayé ẹ fowó sànú ọlọlá ayé ẹsìn lọlọrun o ìgbà yí dàbí abẹ́là ni tìǹbàrà abẹ́là àṣìyọ pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ tà nà ní pọ̀pá ẹni bá tà bá lọ ọtún bẹ̀ẹ́ ṣe o ọta bọ́kùnrin ọta àbóbìnrin ẹ̀jẹ̀ ká ronú ká tún bẹ̀ẹ́ ṣe ẹ̀jẹ̀ ká bẹ̀ẹ́ lu wa tọ́láyé dàkún má fàyè dààmú àwa o ọba tó lè ṣe àkẹ́pẹ́ ọ mọ ò láyà ju dìlì àfùtẹ̀kìr lórí ọ̀rọ̀ lu wa àfọlákùúra ní bẹ̀ẹ́ lu wa mí tira tọ́gà tó lè tán sòro o bẹ́ẹ̀ni àtẹ̀wọ́ wà sókè jẹ́ pé wà tètè dáhùn má dojú tiwa amínà ẹ̀foríjì mi ti ń bá sí wí tí ẹ sì wí wà ń talẹ̀ di àtẹ́ta ni o àlìgbẹ́dẹ̀ wí mọ̀mọ̀ wí tèmi àgbọ̀mọ́gbà ló kù tí ó jẹ ká àgbọ̀mọ́gbà ló kù tí ó jẹ ká o àgbọ̀mọ́gbà ló kù tí ó jẹ ká. Àlẹ̀kọ́ búrú bá dalẹ̀ máa ó ti lè lè ṣáàní. Ọ̀rọ̀ sàárè nù. Wọ́n tọ̀rí ikú lílmọ̀ kọ́ rí
tani ana keji ta gba na nu iye ku no li pasu ani imani mashallah li taruja ruhilali ji nani ele kulara li keyu mi zalimu minu saduku mim alimbuludu munafike izikana kobulu lamu yebin nani munafiki te pa ana yeku luli mustafa taalamu nabi na lo be fun alo ujata ko fayina ko takalamu allahu akbar Isa ta wa la nasu ba da da fani abasin kuta muda ti le iru lili badani demire pada si lara waja u limun karuwa na kiru asifu ma بين الورى شهير الله فيجيراني ويكيداني يا وبعد ما يكيد يسي علاني عربي وديني سليبا وانا بي لكي jiba Allahu akbar yukariru su'alu lili anami bima fi sabwati li ayami Allahu akbar wakila bali yufutanu sabu amumini waribaina sunifaki yufutanu Lisaka kodi kanati sohaba yaona iti ya malau usti baba arada fuku aisini wa o awaeda kato waye aisina la otu padaje baba kuta bemire bambe lara re se jeje o jeje ni rati ojo kan to sun to si ni jima Allahu akbar eja mura sile nitori ojo nla itan ojo idawo bawo la o se yege Allahu akbar muhammad lo so fun wa pe taalamu sallallahu alaihi wasallam ori ojo kan taorojo ojo nla demi wo sare sani le igbe igbe iwa o ta dari sinanu ibe na la o ti koko gbesan iwa wa allahu akbar ile ike ni feni tin ware Ya be ni be fenitin wa bi mera ni fa won yan bu ba wa se ko buru bo se la duna ba gbe o se to rorun be fa fenitin o sun ni be yo ma pe inira ni Allahu akbar Ya ndumi egbe ndumi ko si ma o Ibi oba fi lele odojo idajo Isesiwo la o wa nibe na ta loye ta lolo to bo ti o so bo se ri gele kusi bangbadun ni banjiya ni ola loye o Sare fun ni bofe ni saye jeje Allahu akbar Ide yo pese le fun ko to ku Allahu akbar Tori aba man ba se yi
oni ba ma la ilaha illallah adawo ni ko lo selu e wa kogbon o eye bara yi ja nitori iro lasan boko aramu kidina patengeri ile fe gba ni bi ka peda aye lekun bokorojo pelu dukia to ni lari awa kati lo ko ni pori lojo siri mire ona ni ko karuna lo lowo karuna un da ato to la to ni la ilaha illallah ma to to wa won lo imbo wa o de to ma to ile ile rogo gogo wa baye le bi gba ta o saye ri allah be be da ba ti ku ta ba si ku ta ba tu ka kaluku lole won de mi re pada sara re ko wa wijo to ko tan si be kari wa na kiri won wole wa o lati bere question bo kuse na ye wa allahu akbar ta lo lohun re o tala nabi to gba fun laye ola se bayi kini ti ra re ki lesi re ko to ku boku ba ti pa si question yi ikede o toro mu ni o fa sababi aye won jananu ojo meje won ebi mumini eyan re o won ni olohun ogojojo ni ti kafiri eyan bi balujẹ ni won fi ni asa dura fun oku wa ma ko ti won wa pelu sara ko le badi ke won allahu akbar oku mumini o oku mumina ti won bade ko so kale sodo ti won ju bere sodo yin e fesi Allahu akbar Salolohun re rati o silaye Muhammadun la nabi re laye nbi beni Qurani nani tirati mo manke Allahu akbar wakati marun mi kabani koju si anabi le ni basin lohun ko to ku alijana ni lo rabana sanu wa alijana ni lo rabana sanu wa o alijana ni lo rabana sanu wa Sewu Yusufu lagbaji sanu wa o Alijana ni lo rabana sanu wa Sewu Dasalati rabana sanu wa o Alijana ni lo rabana sanu wa Baba Suraka rabana sanu wa o Alijana ni lo rabana sanu wa Koke uko bere rabana sanu wa Alijana ni lo rabana sanu wa Sewu Adama sewu Kamali ami o Alijana ni lo rabana sanu wa Sewu Majidi ele baba wa baba na ibi wa rabana sanu wa
Sehura yi mi oni wasi agbaye Sehura mada labi san sanu wa Baba la salatu rabana seke wa Sehura madu afai wo seke wa Awa tati kuti wati lo sanu wa You are the leader now, you need to rise for me.